Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV Muswobi. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ jẹ́ kú bí gbogbo ọjọ́ ṣe rí. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbálá ayé àkí gbogbo yín. Orúkọ mi ò yí padà, èmi ni ọmọọba Oyeyemi Lẹ́kùtì. Àwọn nǹkan kan tá a máa gbéyẹ̀wò lónìí lórí ètò sọ tiẹ̀ kí n sọ tèmi. Sọ tiẹ̀ kí n sọ tèmi. Wí tiẹ̀ kémi náà wí tèmi. Má bá mi wí, má yẹ kí wọn náà kémi náà bá ẹ wí. Kólúkálukú ayé kí ni ká bára wa sọ̀rọ̀. A fẹ́ sọ̀rọ̀ lórí gbèsè àti owó yíyá tí orílẹ̀-èdè Nàìjíríà tá a tọrùn bọ̀ yìí. Níbo ló ń gbé wa lọ? Níbo ló ń gbé wa rè? Olúṣẹ́gun Ọbásanjọ́ ó sọ ọ̀rọ̀ nípa ìyáwó tí orílẹ̀-èdè Nàìjíríà tọrùn bọ̀ yìí. Níbo ló ń gbé wa lọ? Because tá a bá sọ wípé a fẹ́ máa yáwó ní gbogbo ìgbà, this country is going to run to bankrupt. Don't let us deceive ourselves. Not that it's going to run to bankrupt. A ti jẹ gbèsè already. Ògbójú onígbèsè ni wá already. Kò sí nǹkan tá a fẹ́ bára wa fà. Àmọ́ kí ni nǹkan tó fà á tá fi ń yá owó? Níbo là ń yáwó yìí lọ? Kí la fẹ́ fi ṣe? Tí President Muhammadu Buhari bá sọ wípé òun fẹ́ yá owó kan, ǹjẹ́ kò tọ́ kí Senate àti House of Rep kí wọ́n sọ pé kí ni nǹkan tá fẹ́ fi owó yìí ṣe? Róòdù báyìí la fẹ́ fi kọ́ o, building báyìí la fẹ́ fi kọ́ o, oye báyìí ni building yìí o, oye báyìí ni building yìí o. Ǹjẹ́ kò sọ wípé ẹ jẹ́ a fẹ́ yá oye báyìí láti fi ṣe kí ni? Nǹkan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń sọ̀rọ̀ lé lórí nìyẹn. Má jẹ́ fẹ́ kí gbogbo wa listen ká listen attentively. Torí mi ò ní fẹ́ kí oníkálukú kakọ̀ máa sọ wípé nǹkan kan tó ń ṣẹlẹ̀ yìí ó ti sú mi, ẹ wá gbogbo wa pátápátá la jọ ní nǹkan ṣe lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Torí ìgbà wo la fẹ́ sọ gbélé ìdá? Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí náà? Kí ni nǹkan ta fẹ́ sọ Nàìjíríà yìí dà? Now, the federal government of Nigeria now, they are now sending another another fresh loan now to Senate President, to Senate. Pé àwọn fẹ́ yá close to $4 billion and 710 million euro láti fi ṣe kíni? That is more than 2 trillion naira. That is more than 2 trillion naira. $4 billion àti 710 euro, 10 million euro. Kí ló fẹ́ fi ṣe? Owó kíni? Òun ni Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ lé lórí wípé kí ni tá a fẹ́ tún fi owó yìí ṣe? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ má jẹ́ ká búra wa. Mo ti máa ń sọ lórí àwọn ètò mi. Gbéfìlà TV tá wà yìí, mo fẹ́ jẹ́ kí gbogbo wa máa sọ opinion tiwa. Kò ń ṣe pé a máa búra wa. Ṣé kí ta bá ń búra wa, a lè ní lọ síwájú, a lè move forward. Ìwọ sọ opinion ti tiẹ̀, tó yẹ láyé sọ pé sọ tiẹ̀ kí n sọ tèmi lórí ètò Gbéfìlà TV. Àwa máa ń gbé fìlà kiri ni, ẹ má bínú. Ṣé nǹkan tí mo sọ yé yín? Sọ tiẹ̀ kí n sọ tèmi lètò tá wà. Ìwọ náà lè drop comment ti tiẹ̀. Kí ni nǹkan tí federal government of Nigeria fẹ́ fi $4 billion ṣe àti 710 million euro? Now, wọ́n jẹ́ send ẹ̀ sí Senate. Wọ́n ti sáré hàn. Gbogbo àwọn èèyàn jankan-jankan nígbà tí kàn ṣe kíní last week ló ti bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. We can't continue all this for crying out loud. Torí kíni? Màá fẹ́ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Màá fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Face TV Muswobi. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú nǹkan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ lórí Channels Television. Ẹ má bínú Channels Television torí aláti lò ó. A fẹ́ jẹ́ kí àwọn èèyàn gbọ́ nǹkan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Ó yá. If you want to build a commercial house and you go and borrow money and you have
50% of your own money and you borrow 50%. And in 5 years, you will pay the 50% that you borrowed. That is a right thing to do. But if you have to go and borrow money for you to be able to feed you and your family, that's a stupid thing to do. So if we are borrowing for recurrent expenditure, it is height of folly. If we are borrowing for development that can pay itself, of course, that is understandable. Then the paying itself, how long will it take to pay itself? But if you are borrowing and you are accumulating debt for the next generation and the next generation after them, it is criminal, to put it mildly, to do. So what are you borrowing for? When I came into government as elected president, we were spending $3.5 billion to service debt. And even with that, our quantum of debt was not going down. ṣé ẹ ti gbọ́ torí kò sí nǹkan tí a fẹ́ sọ. Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí rí, is the former president of Nigeria. So tí Olúṣẹ́gun Ọbásanjọ́ bá sọ wípé kí ni nǹkan tó fẹ́ fi ṣe, ó mọ̀ wípé lákòókò tá wà yìí Nigeria government ò lẹ́tọ̀ọ́ láti tún sọ wípé àwọn fẹ́ yá owó fún àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀. Ẹ wo iye tí wọ́n ti yá sẹ́yìn, ẹ tún wo iye tó tún fẹ́ yá kún mọ́. Lórí kíni nǹkan tá fẹ́ lò fún. Nígbà tí everybody ló mọ $80 jẹ́sìn, it's now 500 and let's say 45 naira, let's say 60 naira, 560 or 550 naira lórí $1. Adẹ̀tún fẹ́ tún yá owó èmi $4 billion. See, the Senate president, you have to do something. This country is running to bankrupt. Ó ti jẹ gbèsè already. Àti di onígbèsè. Ọ̀rọ̀ pé this country is running to bankrupt ìtàn kan, ògbójú onígbèsè ní Nàìjíríà. Ẹ má bínú, nígbà tá bá sọ wípé a yá $4 billion, a yá 710 million euro láti fi ṣe kíni, ìyẹn ni kí Senate kí wọ́n debate lé lórí. Òótọ́ kò sí ìlú tó bá máa develop tó ní yá owó, but kò gbọ́dọ̀ pọ̀ jù. Nǹkan tó bá sọjọ́ ń sọ nìyẹn pé tí a bá tiẹ̀ fẹ́ sọ wípé a fẹ́ yá owó, wọn ò ní kó má yáwó, but kí ni nǹkan tẹ́ fẹ́ yáwó ilé lórí? Ṣé ló dàbí pé èmi ń sìn mo fẹ́ yá owó nínú ẹbí, kí ni mo fẹ́ fi ṣe? Ṣé mo fẹ́ fi máa bọ́ àwọn ọmọ ni, àbí mo fẹ́ fi ṣe investment láti fi grow owó family mi? Nǹkan tí bàbá yìí tọ́ láti sọ nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló máa sọ wípé bàbá ṣèbẹ́yìn náà ṣe jọba, ṣẹ́yìn náà yáwó ni. Ẹ wù gbà tí Ọbásanjọ́ yá owó, ẹ wù nǹkan tó yáwó lé lórí. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbà tí èèyàn bá wá kú tán, tọ́básanjọ́ bá wá kú tán ló máa sọ pé bàbá gidi ni, bàbá dáadáa ni. No, àwọn nǹkan kan wà tóun náà ṣe tó dáa. Lóòótọ́ òun náà ò dáa o, torí gbogbo most of àwọn tó ti jẹ́ president Nàìjíríà kò sí èyí tó sùn wọ́n nú wọn. Ìdí nìyẹn tẹ́ fi rí àwọn Biafra tó dìde, ìdí nìyẹn tẹ́ fi rí àwọn Odùduwà Republic tó dìde wípé àwọn ò ṣe mọ́, and we can't blame them for this. If the government doesn't know their responsibility, ló máa fa orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Because àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọn ò mọ ẹ̀tọ́ wọn. Àǹfààní mélòó ni citizen ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà táwa yìí? Àwọn state nìkan ló ń gbìyànjú pé jẹ́ ká ṣe nǹkan báyìí, especially in Lagos state. Èmi mọ àwọn arúgbó tó jẹ́ wípé gbogbo treatment tó lọ ń gbà ní lọ́spítù ọ̀fẹ́ ní gbogbo ẹ̀.
ẹjọ́ kí ni federal government ṣe tẹ́ bá jẹ́ máa gbọ́ anáyè báyìí 7 billion síbí aná kìíní kan trillion síbí kí ni nǹkan tẹ́ ṣe COVID-19 ló wà lẹ́yìn sìn palliative àwọn palliative kí odindi káwọn kan máa sọ wípé àwọn fẹ́ tọ́jú palliative fún birthday àwọn ní Ìkòròdú ló ti ṣẹlẹ̀. We can't continue all this. This country cannot move forward like this. To be sincere let's just be sincere to ourselves. Nígbà tá a fẹ́ yá odidi owó tó tó yìí sìn kí ni nǹkan tó fẹ́ fi ṣe èmi ń rọ àwọn senate kẹjókòó nǹkan báyìí ló fẹ́ fi ṣe nǹkan báyìí ló fẹ́ fi ṣe nǹkan báyìí ló fẹ́ fi ṣe káwọn committee kọjá monitor project yẹn kò ń ṣe pé kó fowó wa kó lọ kó wa fún kílókè torí Fani Káyọ̀dé sí ó ti padà sí APC tí ò bá rí nǹkan tó bá jẹ́ ń bẹ̀ kò ní padà. Èmi máa ń bẹ gbogbo àwọn èèyàn tó ń wò wá wípé ẹ try láti contribute títí yín torí a gbọ́dọ̀ sọ wípé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìn ní country tàwa yìí. Nàìjíríà ti ń di wípé gbogbo wa lẹ́tọ̀ọ́ láti sọ opinion títí wa ẹ sọ opinion títí yín kò ń ṣe ìgbà tá a bá sọ wípé kí ló kẹ́ ok tá a bá wò ó sìn Buhari administration wọ́n try lórí infrastructural development èmi ò ní bọ́lọ̀ náà mọ́ra. When we talk of infrastructure Buhari government really tried but ètò ọrọ̀ ajé ilẹ̀ wa yìí ó ti bàjẹ́ kọjá yìí. Like 2 months ago dollar was still around let's say 400 and something. Now it's around 560, 550, 545. Nǹkan tó bá rà ní last week tó bá máa padà dé àti lé 2,000 àti lé 3,000. Tẹ̀jẹ̀ mọ́ poverty rate wa ní country torí Ọlọ́run. Báwo ni àwọn Boko Haram báwo ló ṣe ní wọlé báwo làwọn bandit ò ṣe ní wọlé. Now tẹ́bi bá bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn lẹ̀ Yorùbá yìí sìn àwọn kan náà tún dìde. Wọ́n láwọn gbọ́mọgbọ́mọ gbédìgbédì. We can't continue like this. So èmi ń rọ ìjọba Muhammadu Buhari please and please especially Senate and House of Representatives you have to do something. You cannot just approve any loan. Let us know what you want to use this loan to do. You have to communicate. You have to let us understand what is going on. We can't continue like this. Everybody suffer. Because of pé torí pé yín gbádùn níbi tẹ́ wà kò mí pé àwọn kan wọn ò jìyà majority ló ń jìyà. Nígbà tẹ́nìkan ò bá lè rí 200 naira in a day. Ẹjọ́ sórí èèyàn bẹ́ẹ̀ tó bá fún ní 5,000 naira kó lọ pa tèèyàn jẹ. Àṣebí àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí social media. Téèyàn kan lọ pààyàn torí 20,000 naira. Kí ni nǹkan tá fẹ́ sọ Nàìjíríà ìdá? So àwọn kan jẹ́ wàá àtàkì Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣé òun náà ṣèjọba rí ni ó ṣèjọba rí ó dẹ̀ mọ̀ bó ṣe rí. Ìgbà wo ni wọ́n yìí approve loan kan tó tún fẹ́ gba èmi $4 billion 710 million euro mọ ẹni tó jẹ́ ni èló ni budget Nàìjíríà let's say 11 trillion or 12 trillion naira I don't know mi ò get here o but kò lè ju range yẹn lọ àbí kò ju bẹ́ẹ̀ àbí kò bá tó bẹ́ẹ̀. Nígbà tá a bá sọ wípé gbogbo budget tá a fẹ́ ná for the whole year is 11 to 12 trillion naira now tá a fẹ́ wá bẹ̀rẹ̀ sí mọ iye tá ti yá. We don't have anything and we cannot continue like this. So gbogbo ẹ̀yin èèyàn a ní láti bújọba. You know, calling them wrong name, calling them bad name kò help wa. The only thing we can do for this government is to help them with prayer and say your own opinion. Say it out. Gbogbo èyí tó ṣe fún Sunday Igboho, gbogbo èyí tó ṣe fún àwọn Nnamdi Kanu, mo mọ̀ pé ìjàgbara yẹn Ọlọ́run máa wà. Ọlọ́run wà lẹ́yìn Nnamdi Kanu náà. Ọlọ́run wà lẹ́yìn Sunday Igboho náà. Ó kò lè rí báyìí sìn. So I will urge everybody because
attacking Olusegun Obasanjo for saying the reality, for saying the truth. Ìyẹn ò lè, because àwa ọmọ Yorùbá tiẹ̀ ní kinní yẹn lọ́wọ́ jù ká máa bẹ̀rẹ̀ sí attack ẹni tó jù wá lọ torí a ti ní avenue láti express ara wa. tó bá ní avenue láti express ara ẹ kò mí pé kò bú èèyàn tó tó ẹ gẹ́gẹ́ bí bàbá. Ohun tó Ọbásanjọ́ sọ ò pọ̀ jù. Nǹkan tí Ọbásanjọ́ sọ ó pọ̀ jù. And we can't continue like that. Tẹ́ bá fẹ́ yá owó ẹ ti lówó kan lẹ̀. Kò jẹ́ ṣe pé ẹ máa lò fún election. Kò ṣe pé ẹ máa lò láti fi ṣe àwọn nǹkan kan náà. Ẹ máa lò fún development of the nation ní. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.